Aki. Wow, Kini, wow, Kini, wow. Most serious, most serious, wow. Kini, wow, boy, boy. Why do you know that Kini is alive? Kini is alive. Kini, wow, he is alive. No. I'm going to go to the window. Ah, ayé ti le o won ri didi se mo won ri didi se mo won ri didi se mo awon yawo ye sori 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 o ti fe ma sa lo damn ko te send body ni le ko nbe eh ye o ti wa mo to wa o mo to ah.